ọdún 1980 àwọn ni wọ́n jẹ́ first general manager à ń pè ní New Day television nígbà náà television service of Oyo State àwọn náà ni bàbá wa engineer Lateef Fọlọ́runṣọ́ Búsàrí ẹ káàbọ̀ sà ẹ fún bàbá látọwọ́ dáadáa ilé akéde TV ní ìsìn àwọn ni ọ̀gá àkọ́kọ́ ń bẹ̀. I'm not following any order mo kàn ń mú lọ́ba náà ni ní apá ọ̀tún bàbá wa Fọlọ́runṣọ́ engineer Lateef Búsàrí òun náà ni olóyè Ayọ̀délé Adéyẹmọ formerly of BCOS ẹ bá ń fún ní àtẹ́wọ́ dáadáa ọ̀gá mi làwọn náà láti bẹ̀rẹ̀ ètò kí a máa kára ló máa dá sí ètò phone-in program lórí rédíò ní gbogbo Nàìjíríà bàbá wa èyí àrà olóyè Bámijí Òjó ẹ bá ń fún bàbá látẹ́wọ́ dáadáa. láyé ẹjọ́ òun àwọn máa ń gbádùn ní ìsìn wọ́n kàn bọ́ orí rédíò mbolo tí ń jábọ̀ tí wọ́n bá gbóhùn ẹnikẹ́ni láì jẹ́ pé àṣẹ́gun ọ̀mà rédíò wọn lọ lé rẹ̀ ẹ bá fún bàbá látẹ̀wọ́ dáadáa kí ló rò pọ̀ ń ṣe ná kí mo ló rò pọ̀ wà. ẹni tí ó jókòó tì wọ́n welcome ẹni tí ó jókòó tì wọ́n ìkan náà bàbá wa náà ni tí wọ́n ti fi ìgbà kan jẹ́ ọ̀gá àgbà ní iléeṣẹ́ tó mójútó ètò ìròyìn nípínlẹ̀ Ọ̀yọ́ náà ni wọ́n wá sí iléeṣẹ́ BCOS gẹ́gẹ́ bí general manager ìgbà tán àtakò lọ sí Ọ̀ṣun State Broadcasting Service àwọn náà ni as general manager àwọn náà ni bàbá olóyè John Fádèmí ẹ máa ń fún ọ ní àtẹ̀wọ́ dáadáa. Bọ́lá ti tó òsì jókòó sẹ́gbẹ̀ẹ́ bàbá rẹ̀ mo ti fẹ́ dákọ̀ rẹ̀ bọ́ọ̀lù ṣe tún ṣéhùn jókòó sẹ́gbẹ̀ẹ́ bàbá rẹ̀. arábìnrin tí kí n má bàa tún fò ó tí wọ́n wọlé yẹn àwọn ni wọ́n jẹ́ zonal director fún Federal Radio Corporation of Nigeria Radio Nigeria ní Ìbàdàn wọn bọ́sibí ẹnìkan ń pe Joseph lánàá Joseph mo ní òkè nígbà tí ẹni tó ń jẹ́ orúkọ yẹn bá dé màá ní kó kọ́ ẹ bí wọ́n ṣe ń pe orúkọ yẹn ó wàá sọ̀rọ̀ ní ìsìn bí ẹni tí ó fẹ́ ka national news wàá fún wa ní time check at 7 then ó yà ṣe bó ṣe máa ṣe kó sì dárúkọ rẹ̀. The time is 7 o'clock. This is the network service of Radio Nigeria. My name is Bola Tito Joseph. Thank you, please sit down. Ó ní ẹ̀ o ògo ni fọ́lọ́run lókè ọ̀run ẹni tí ó tún kàn ní ọwọ́ iwájú mi níbí nígbà tí mo fi wà ní presentation ní NTA èmi ò tiẹ̀ mọ̀ pé gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni ti ń bẹ láàrin wa akọ̀mọ̀ fọwọ́ gba bàbá ní kí ló ń ṣe bọ̀dá àṣekè ṣe bọ̀dá àṣẹ bàbá ni torí pé gbogbo àná máa ń kó jẹ́ tí wọ́n máa ń bá a ṣeré bàbá ṣe àwọn náà mọ̀ bá a bẹ àti jẹ́tù dàdé ni wọ́n tó jọ́gà wá ń gbà náà tẹ̀ bá ń bọ́ ẹ̀ ń bá láyà ọ̀wọ́ kí ni kan tẹ́ ẹ ṣe ń gbà kan tí yọrọ ọ̀dà oko close ẹ mọ̀ wọ́n tún fẹ́ dáhùn kan gbà kan lọ́ọ̀ni òjò ọ̀dọ̀nà sí wọn lọ́rùn ẹ̀jẹ̀ gbogbo òde àgbẹ̀ kankan lágbàgbé ẹ̀ àwọn bàbá wọn ti di baálẹ̀ ní ìsìn baálẹ̀ Olúyọ̀lé ní ilẹ̀ Ìbàdàn bàbá wa baálẹ̀ Yẹmí Ògùnyẹmí ẹ bá ń fún alátọwọ́ ọkọ̀ ọ̀lú àmì bàbá ẹni tí ó kàn tí mo fẹ́ fi ràn wá màmá wa ṣẹ́rí ńgbà tí mo kéré tí mo wà lọ́dọ̀ wọn fún mi wọn máa rán mi lọ sí ọ̀dọ̀ wọn pé kí n lọ gbé àwọn kankan fún wọn wọn máa ń bá wa rajà oníṣòwò nìyẹn fún mi èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti wà nílé iṣẹ́ tẹlifíṣàn láyé WNTV WNBS mo ń sọ yóò torí ìyá tẹ́ ń wò yìí mo rò wọ́n ti kọjá 80
ìyá àgbàlagbà tó dáa ṣùgbọ́n wọ́n fẹ́ràn ọmọdé. Àǹtí gbogbo wa máa ń pọ̀ wọn àmọ́ àgbàlagbà ni wọ́n ńgbà tó yẹyẹ wa àti máa gbé àǹtí wa díṣẹ́ ní òní jẹ́ lè pọ̀ wọ́n ní àǹtí mọ́nìsì torí wọ́n máa ń kó àwọn ìwé jọ nípa àǹtí náà ní pè ní àǹtí Bọ́lá Alọ́ ẹ̀bà fún màmá láti ọ̀dà yìí. Baálẹ̀ láìfù ní program yìí wọ́n mọ̀ bí mọ̀ láìfù. Ọ̀dà mo ti gbọ́. Next, I'd like to present to you another distinguished broadcaster. Àwọn àti bàbá wa kan wọ́n ti dolóògbé ní Sankotolu Fátóyìnbó àwọn wà ní Nàìjíríà nígbà náà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú bàbá Bámijí Òjó ara wọn tí mo ti ní oore ọ̀fẹ́ àti kọ́ bíyàn ṣe run live presentation ní outside broadcast. Wọ́n máa ń kọ́ wa program presentation lọ́pọ̀lọpọ̀ and tí o bá fọ́nbù wọ́n á lé ẹ jáde kúrò nínú studio wọ́n lé ọ kúrò nínú studio. Bíọ́dún Sọ́nà boys náà máa ń gbé àwọn torí àmọ̀ pé ibi iṣẹ́ nìkan ló yẹ ká dó sí tọ́gà bá ti close à ń tẹ̀lé lọ náà ní kò tí ẹ yé wa èmi àti tọ́gbà pálẹ̀ yẹn á sàmọ̀ tẹ̀lé wọn kí náà ni títí ọmọọba Bíọ́dún Sọ́nà former GM this way. Ṣé wá rí ọmọọba Bíọ́dún Sọ́nà yìí àti bàbá Bámijí Òjó ẹjẹ́ ń pa á lẹ́rìí kan nígbà tí ọlọ́run pè mí bàbá Bámijí Òjó mo rántí lọ́jọ́ kan tí ọmọọba Bíọ́dún Sọ́nà àbúrò wọn ni tẹ́sí mọ̀ pé GM náà ní GM wọ́n mọ̀ jẹ́ títí GM bá ti gun ọmọọba Bíọ́dún Sọ́nà wọ́n kàn já wa ni wọ́n ti gbàgbé pàrọ̀ akéèkéé wà ń bẹ̀ àgbọ̀n bọ̀ lẹ́sẹ̀ ń ṣe báyìí nǹkan báyìí tí mo ní kẹ́ ṣe tẹ́ ẹ̀ sí tẹ́wọ̀n kó wẹ̀ kẹ́ ẹ sọ lójú àwa nígbà tí wàá jára kan bàbá Bámijí Òjó pé ẹ̀yin ọmọ yìí sẹ́rí bá Bíọ́dún ṣe ń sọ̀rọ̀ sí mi sọ́dà bẹ́ẹ̀ ẹ̀gbọ́n náà màá fún yín kwéré o màá lé yín jáde o kẹ́ ẹ lè mọ̀ yín pé ọ̀dà wà ní ẹnu iṣẹ́ and respect dẹ̀ wà ó dáa kéèyàn réèyàn kọ́ ọ̀yàn iṣẹ́ kó dẹ̀ gbà á mo gbàdúrà yín bàbá ẹ̀mí yóò gùn lágbára Ọlọ́run. Ẹ̀gbọ́n mi ṣé wọ́n rí yín bẹ̀rẹ̀ wọ́n á rí yín ọ̀wọ́n náà wọ́n máa ń ṣe chit-chat program lórí rédíò púpọ̀ ṣùgbọ́n tí wọ́n ṣe gbẹ̀yìn lọ́sùn mi mọ̀ torí láti 91 bóyá ẹ̀kan mo tí ì rí wọn rí ẹjọ́ ẹ wá síta náà ní àárín ìṣẹ́jú kan. Smollett di alamuman ọ̀tàn ṣẹ̀rí pàwọn èèyàn yín pọ̀ ẹ bá fún wọn látẹ̀wọ́ dáadáa. Ìsàlẹ̀ Ọ̀ṣun. Ẹ sọ gbólóhùn kan bí Bọ́lá ti tó ti sọ lẹ́yìn. Ọ̀nà táàpù sọ́pọ̀. Ìsàlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ni o, ọ̀gẹ́ ṣe o. Well, I am His Lordship the Alamuman. On radio this morning, we are going to present to you 1, 2, 3, 4 things. And the beginning is this one called Bam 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 Bam. Thank you very much, sir. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé ọmọ Akin, bàbá Akínsolúgbà ló ń kí yín. Baba was very famous with the Ife dialect presentation of a request in Yoruba language. Ó ta ní kan tí mo ní kí ló ń yẹn ṣe bàbá yìí sá wọ́n kàn máa sọ ọ̀fẹ́ sí gbogbo ẹ̀ tí gbogbo wa ní ìfẹ́ ní kí ló dé tí wọ́n jẹ́ pé ìfẹ́ tá láti ìgbà tí ayé ti ń bẹ tẹ́ bá ń gbọ́ Akínsolúgbà bàbá oníròyìn àrà rẹ̀ ẹ̀bọ́ta káwọn èèyàn rí yín dáadáa lórí orí ọ̀fẹ́ la ní o. Ẹ̀dọ́nà bóòdù ẹ̀sìn wá sí bí ọmọ kékeré náà kí lọ́jọ́ orí yín tó náà mọ̀ bínú oníwọ̀n. Wọ́n ní ìgbàlú nígbàlúkà báyìí bá ti ní ìmọ̀ báyìí ní ṣe ìmọ̀ báyìí lẹ́fẹ̀ẹ́ sí bí small boy. Ẹ̀dá kí lọ́jọ́ orí yín sá. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run àti ńlọ 80
àtẹwọ́ ńlá fún Jésù ẹ lọ jókòó sà. ire o ire o bàbá kan ló ní gbólóhùn yẹn akéwì àgbà nígbà tí mo délé bàbá wa Láńrewájú Adépọ̀jù mo rò pé a ó ti àráyè sọ̀rọ̀ díẹ̀ ṣùgbọ́n ògo ni fọ́lọ́run ó rẹ bàbá díẹ̀ fọ́lọ́run bá ní fikún àlàáfíà wọn ọmọ wọn Adéjàre ló wá sojú wọn nígbà tó bá jáde ẹ̀yin náà mọ̀ ìpè àjànàkú èyí yàrá ọmọ tẹ́ ẹ bá bí ẹ̀yà ní ìjọ bàbá wa akéwì àgbà onídàárí ayé kò tọ́ alàgbà Túbọ̀sún Ọládàpọ̀ wọn bẹ ní bàbá ẹ bọ́ta ẹ má bọ̀. ọmọ ogun gbọlá. bàbá mo wò yín mi jẹ ẹ̀rí irun dúdú kankan ní wájú ó tóbi báyìí lọ náà yìí sí. àwa náà ń lọ bí 100. ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù kí ẹ rí nǹkan tó lọ́n ṣe fún Oríyọmí Hamzat báyìí lónìí ẹ lọ jókòó kí mo mọ̀ pọ́n náà yín pọ̀ ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè lọ́bìnrin tó jẹ́ àkọ́kọ́ màmá Fọlákẹ́ Ṣọláńkẹ́ wọ́n pé 90 lónìí kò yẹ kí ọ̀gá ọ̀rá yìí wà bí ṣùgbọ́n wọ́n láwọn gbọ́dọ̀ jẹ́ kójú ó tì ọ́ ni wọ́n fi wá Oríyọmí lọ dọ̀bálẹ̀ kò fi hàn dáadáa torí pé ó jù bẹ́ẹ̀ lọ bàbá ojú òbí tì ọ́ ìwọ náà dàgbà ò dàgbà káàdì. bàbá wa baálé ayọ̀ nìde àwọn náà ṣe bá dé lónìí gbogbo ẹ̀ sá lọ bẹ́ẹ̀ ṣùgbọ́n Ọlọ́run yanjú ti àbí ọ̀yanjú ẹ̀ Ọlọ́run yanjú ẹ̀ ẹ má bọ̀ sà bàbá wa yọ Adéọ̀ṣun tí bàbá yìí bá ń sọ èdè Gẹ̀ẹ́sì lẹ́nu ẹ̀ lè mọ̀ gbọ́ Yorùbá ṣùgbọ́n tá bá tún bẹ̀rẹ̀ sí sọ Yorùbá àwọn ni mo máa ń describe ẹni tó máa ń sọ Yorùbá phonetically wọ́n máa ń wà very thorough explicit and what again now I can't remember. All of the above. Articulate, God bless you. àwọn náà ọjọ́ ti lọ díẹ̀ o tó bẹ́ẹ̀ lọ. ó lé díẹ̀ 70. wọ́n ló lé díẹ̀ 70 ẹ bá ń pàtàkì ńlá fún Jésù ẹ bá ń gbọ́ pé Ayọ̀ Adéọ̀ṣun ni oníròyìn àwọn yòó ẹ bá ń fún alátẹ̀wọ́ dára. ọ̀yà ẹ máa bọ̀ pápápá torí pé ntí Ọlọ́run bá Oríyọmí Hamzat kó jọ lónìí ó yẹ kí gbogbo ayé ó rí bàbá yìí àwọn èèyàn ní ẹ ti dá mọ̀ ẹ dákọ̀ yín fún. àná ọlápọ̀ lọ́lágbọ́n. nínú ìlú ọ̀yà ìtẹ̀síwájú ọlọ́gbọ́n. Balansa. Yes, come, Aliu, you are here, so we have to introduce you. Very late lánàá ni ìkan náà àwọn aṣáájú wa tí wọ́n jẹ́ oníròyìn Alhaji Kọ́lá Bọ́lọ́mọ pé ni wọ́n sọ fún mi pé ìdíwọ́ ráńpẹ́ kan wà pé àbúrò àwọn tí ó ti ń táyà rẹ̀ àkàbàdì dé tí wọ́n náà ni Minister of Information Alhaji Aliu wọn ni wọ́n aṣojú Alhaji Kọ́lá Bọ́lọ́mọ pé ẹ bá ń fún látọ̀ ẹ̀yà ọmọ bàbá máa bọ̀ mo fẹ́ béèrè ẹni tí ẹni ìjọ tó bá ti dé ìníwé kankan ṣe kí a sì kí a kánmọ́kánmọ́ mo jẹ́ ẹ̀rí rẹ̀ ìjọba ẹ dákun ta ló jọ lójú yín. Òrújú. Nígbà tí a dé ilé bàbá bàbá yìí ni ó ń bó o lè tẹ̀sí pọ̀ mọ́ bàbá ni ó ní bẹ́ẹ̀ ni bàbá ń kọ́ ó ní mi nílé rí bàbá o nítorí yóò pẹ́ kí wọ́n tó lè dá wa lóhùn torí ògo ti dé kọ́lọ́mbà ní fi kún àlàáfíà wọn Adéjàre Láńrewájú Adépọ̀jù ẹ̀bà fún látẹ̀wọ̀ lọ́wọ́ aṣojú bàbá. Well, ẹni tí mo ti fi hàn wá tí mi ò sì tí ì fi hàn wá
àwọn náà ni bàbá wa tí wọ́n jẹ́ alága fún ìkàlẹ̀ yìí torí pé àwọn náà wà lára àwọn tí iléeṣẹ́ Àgídìgbò ń dá ní ọlá lónìí tó ń fún ní ẹ̀mí ẹ̀yẹ ẹ̀kú iṣẹ́ ẹ̀kú iwájú dáadáa ẹ̀kú bẹ́ẹ̀ tó ti tẹ̀jì ó bàjẹ́ ṣùgbọ́n a tún dọ́gbọ́n sí a tún lọ kọ́nà bàbá pé èyí náà lẹ́bàá ṣe alága lónìí o bàbá ò sì kọ̀ wọ́n tún gbà wá mọ́ra. I'm talking of the greatest broadcast manager Timotimo and Nigeria's former ambassador to the Philippines, His Excellency. Look, he's a pastor, he's a politician, but he doesn't act like a politician. His Excellency Ambassador Reverend Dr. Yemi Farumbi, our chairman of occasion. Ọba ń fún ọ látẹ̀wọ́ tó dáa. Wọ́n ti sọ fún mi ẹ tún gbà. Wọ́n ti sọ fún mi pé àwọn ò ní bínú mọ́. Gbogbo ẹ̀yin bàbá wa ni mo bẹ̀ kẹ́ dákun kẹ́ dáríjì wà pa pẹ́ ká tó bẹ̀rẹ̀. A wà ṣe kò ní pẹ́. Bàbá mi bá mi lóòjó. 82. Ọlọ́run ọjà ẹ̀ pẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n step aside. Ṣùgbọ́n kí n tó step aside, please come on. Ṣé n tún máa introduce ara mi ní tí ó ní ìbùdó nígbà táwọn ìyá mi dé. Arákùnrin yìí òun ni Ọlọ́run yọ̀ǹda iléeṣẹ́ rédíò Àgídìgbò fún. Bí láwọn bàbá wa màmá wọn mọ̀ ọ́ ṣùgbọ́n wọ́n ń gbúrò rẹ̀ wọ́n ń gbé àwọn ọmọ ọmọkùnrin yẹn. Màá sọ wọn pé ẹ rántí Kúnlé Hamzat Kúnlé àwọn rántí Kúnlé Hamzat àti Oríyọmí Hamzat náà nù. Your Excellency, distinguished ladies and gentlemen, Oríyọmí Hamzat, the Chief Executive of Agidigbo 88.7 FM. So I'm going to step aside for now. Thank you very much. Please, let's have this sounding applause. Thank you so much. Are you one there, sir? Sorry, introduce or for those that do not know him. He is one of us and he is helping us a lot. And we're hopeful that you will also join him to help us more. Because Afema Kogmosilatare ni Baba ati Yawa is High Chief Laolu or Latubosi. So I would want to hand the microphone over to the chairman of this station. But before then, I'd like to also introduce to you some of the people that have been working with him to also sail through when we talk about Agidigbo 88.7 FM. And indeed, they've been quite awesome since I joined them. I'll start with the GM right here. He's in person of Mr. Ismail Ibrahim. We call him Mogaji right here. Here is Mogaji for those who do not know him. Also, okay, we'll have all of them come out and then we'll do the introduction. Let's have every one of us come and prostrate for our fathers and mothers. I want to be share ile aloni. I want to jali mo ṣiṣẹ́ ire. Ẹjẹ Brahma kí mo ṣàfihàn wọn bẹ́ẹ̀ yẹn. Mogaji rèé ẹni tí dáàdi mi ń bọ̀ lọ́wọ́ yìí ó ní HOS head of station Adébáyọ̀ Yusuf Gray. Bẹ́ẹ̀ ni Gray nìyẹn bẹ́ẹ̀ ni sà. Mogaji nìyẹn. Ọkọ olóyún rèé orí dáàdi ọkọ olóyún nù. Kò yé mi gbogbo ìgbà lólóyún máa ń lóyún òun kàn máa ń fún wọn lóyún tiẹ̀ ó máa ń fi oyún tọrẹ ni ọkọ olóyún nìyẹn. Ọláyínká Abdulwahab Ògìdán rèé ó dé ó ní.
head of marketing láàrin ọdún kan tá a bẹ̀rẹ̀ iṣẹ́ mo mọ̀ pé ẹ̀yin dádì mi àti mọ́mì mi ẹ mọ̀ pé ó rọrùn ká mọ̀ wí kan òkú láàrin ọdún kan láàrin oṣù mẹ́rin tèmi darapọ̀ mọ́ wọn èmi tún rí increase wọ́n tún fowó kún owó oṣù láàrin oṣù mẹ́rin iṣẹ́ àwọn marketing nù Adékúnlé Àlùbáríkà lórúkọ rẹ̀ ọ̀rẹ́ àkúrú la máa ń pè é àkúrú rèé Adébáyọ̀ ẹ má bọ̀ ìlú ẹ̀sìn ọ̀rọ̀ rèé ọ̀rọ̀ gangan fúnra ẹ̀ àríṣekọ́lá ọmọ Balógun rèé ìkọ́nù àwọn àfáà wa wọ́n dẹ̀ máa ń ṣe RST ní tẹ́ bá ń gbọ́ wa lóru àwọn tó ń ṣiṣẹ́ ìyẹn ní atọ́kùnṣe igwe pèdèpèdè ìyá níwẹ̀ rèé ìyá níwẹ̀. ìyá níwẹ̀ nìyẹn pásítọ̀ rèé lórí kọ́kọ́rọ́ alátẹ kọ́lọ̀ ń kọ́tẹ ìṣùmọ́lẹ̀ ní abẹ́ àtẹlẹsẹ̀ wa ní lọ́ọ́lọ́ yìí pásítọ̀ nìyẹn Àfọláhànmí ọmọ Olúwa ṣé kò ní rèé ṣé kò ní Ìgbòho àdìtú ṣé kò ní Ìgbòho nìyẹn Ajíbọ́lá Akínẹfá ó ń bọ̀ láìpẹ́ àsáré ránṣẹ́ ni orúkọ tèmi ni Adédọ̀tun Mọ́rẹ́níkejì Amósùn Soul mo kì í dájú. The welcome address, which I'm sure my chairman would want to say a few words to you, very few words. Wọ́n láwọn ìsọlọ́rọ̀ púpọ̀ ṣùgbọ́n bàbá jókòó ń bì a lè jókòó wákàtí márùn-ún a ní kọ́kọ́rọ́ alátẹ ni wọ́n tẹ̀ wájú ni. Ladies and gentlemen, please welcome to the microphone the chairman Agidigbo 88.7 FM and the main group managing director Shaw Etiquette Limited Alhaji Oriyomi Okikiola Hamzat. Ẹ káàsán wà. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin màmá mi. Mo dúpẹ́ pé ẹ wá. Inú mi dùn pé ẹ wá. Ìbéèrè kan lẹ fi wíwá yín yẹn dá mi lóhùn wípé ẹni kí n máa ṣe lọ. Bẹ́ẹ̀ ṣe wá yẹn inú mi dùn. Ṣùgbọ́n tó bá tó àkókò àmín. Tó bá tó àkókò presentation of award láti mọ rírì àwọn bàbá màá sọ̀rọ̀ mo kí i pé ẹ káàbọ̀ sà ẹ káàbọ̀ mà. ok ẹ jọ wọ́n ní kí gbogbo yín lọ jókòó mọ́mì ní kẹ́ ẹ lọ jókòó mọ́mì fẹ́ máa wo gbogbo àwọn tó ń jókòó yìí. After the chairman, Agidigbo. Okay, before the chairman of this occasion will talk to us, it has come to my notice that my brother, father, friend, everything is everything to me. And he had helped me thus far as well. Is the GM Amuludun FM in person of Reverend Niyi Daunsi. He's in our midst as well. Reverend sir, good to see you, sir. I'd like to hand the microphone over to the chairman of this occasion. For the chairman's speech is no other than Ambassador Yemi Farumbi, OON.
Distinguished ladies and gentlemen, I'm here because I had to be here. But I've also gotten permission that Chief DBC Adeshola will take over from me now to enable me join Mrs. Folake Solanke. I'll come back. So I'm going to invite Chief DBC Adeshola to make the speech on behalf of the chairman. Thank you. Distinguished ladies and gentlemen, I'd like to Distinguished ladies and gentlemen, I'd like us to do one thing. The name Oriyomi Hamzat took its root from Kunle Hamzat. So let's rise up for a minute in memory of the father of the chairman of this organization. Ẹ̀yin wọn yóò máa dá síwájú àti síwájú. Olúwa ní di ilé mú o. Ó kú oríire o. Ẹ jókòó. Túbọ̀ o. Túbọ̀ sún Láolú ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àfihàn. Ojú rẹ̀ fọ́ àwọn bíi méjì kan tó sì yẹ kí a mọ àwọn pàápàá. Sànyà Fádípẹ̀. Ẹ ká mọ òun náà. Ayọ̀ Babájídé gbogbo wọn tán wà ní bíbá ilé ni láti yẹ Oríyọmí Hamzat láti yẹ sí. Sànyà bọ́ síwájú jẹ́ kan rí ẹ ojú. Àwójú kọ́ ló kọ́ rẹ̀ ni. Glasses rẹ̀ has always been very very firm. Windscreen lẹ́ ń pè é. Windscreen ni okay, that's okay. So I want to start on existing protocol to welcome all of you to this important ceremony. In doing so, I want to congratulate Oriyomi Hamzat for exploring and exploiting the deregulation of the broadcast industry. From years back, it's impossible for an individual to do this. I want to congratulate you. I want to say that you have a weapon in your hands, a weapon of mass mobilization, a weapon of education, a weapon of enlightenment. Tí ẹ bá wá ní irú àdábá yìí lọ́wọ́, Oríyọmí rò pé ń gbọ́ tèmi àbẹ́ ń wo ẹni tó dé. Tí ẹ bá ní irú àdá tẹ́ ní yìí lọ́wọ́, Ọlọ́run ọba ní kọ́yàn tí ẹ fi mọ̀ lò. Ò ní ṣì lò ó. Ò ní ṣì ṣe o. Ò ní ṣì sọ o. Ilé iṣẹ́ yìí kò ní di eléyìí tó ń lù ní gbàǹjo. Gbogbo àwọn tí ó ń ṣiṣẹ́ níbẹ̀ tó fún ní àǹfààní láti wà ní bíbà yìí, wọ́n ó ṣe iṣẹ́ náà débi èrè. Wọ́n á ṣe iṣẹ́ náà láti fi tọ́ ọmọ. Àwọn tí ò tí níyàwó lára wọn tó ń wọ ṣòkòtò tínrín káàkiri, Ọlọ́run ó jẹ́ kan lè ṣe kan fi ní ìdílé rẹ̀. Òwò èrè ni Ọlọ́run ó pè ó.
ó wá tún kí yín pé ẹ kú oríire torí mo fẹ́ mọ́ rí irú àǹfààní tí ẹ fún èmi gẹ́gẹ́ bí ẹnìkan láti kó gbogbo wa yìí láti kó wa jọ láti jẹ́ ká rántí ọjọ́ láti jẹ́ ká rántí ìgbà ó kún mi lójú gan mo sì fẹ́ kó o dúpẹ́ gidigidi lọ́dọ̀ Ọlọ́run iyì àti ẹ̀yẹ tí Ọlọ́run fún ọ tó o fi lè kó irú gbogbo wa yìí jọ Ọlọ́run ò ní jẹ́ kó o jọra rẹ lójú Ọlọ́run ò ní jẹ́ kó o jọra rẹ lójú mo wà tún fi lé ẹ lọ́wọ́ pé àǹfààní tí Ọlọ́run fún ọ tó fi rí gbogbo àwọn yìí kó jọ ní gbìyànjú kó o mú lò lóríṣiríṣi ọ̀nà ẹnìkan ò kì í gbọ́n tán ẹnìkan ò kì í mọ̀ tán iléeṣẹ́ tẹ́ ẹ gbé sílẹ̀ yìí òkè bíi 20 mélòó náà ló dà ní Nàìjíríà ní Ìbàdàn lẹ́nu mélòó lẹ́pẹ́ ẹ̀dàkùn 33 42 ni so ó ní pé competition yẹn ó stiff gbáà ká tó wá lè tayọ nínú iléeṣẹ́ tá a jọ ń ṣiṣẹ́ kan náà tá a jẹ́ ó lé 40 ẹni tí ó bá tayọ yóò múra o yóò múra lóríṣiríṣi ọ̀nà ni ó fi múra àwọn òṣìṣẹ́ rẹ̀ wọ́n gbọ́dọ̀ ní ọgbọ́n àti òye àwọn òṣìṣẹ́ rẹ̀ wọ́n gbọ́dọ̀ jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ àwọn òṣìṣẹ́ rẹ̀ wọ́n gbọ́dọ̀ ríra wọn pé a performer is as good as his last performance. Mo tẹ́mi rí nínú ìrírí tèmi àti ìfetísí rédíò ní pé ọ̀pọ̀lọpọ̀ ló bìlíìfì pé àwọn ti dé àwọn ti arrive. Ẹni tó bá ń lọ káàkiri with the mindset kóhun ti arrive kò lè gbẹ́kọ̀ọ́ o. Tẹ́ ẹ bá correct rẹ̀ ọ̀tá yín ní ó sọ́dà o. Tẹ́ ẹ bá sọ fún kókù díẹ̀ káàtó báyìí inú rẹ̀ ò ní dùn sí yín o. Ọlọ́run ò ní jẹ́ kó wá rírọ̀ wọn bẹ́ẹ̀ ní iṣẹ́ rẹ̀. Àwọn tí ó farabalẹ̀ tí wọ́n kọ́ ẹ̀kọ́ tí wọ́n fẹ́ ẹ̀kọ́ tí wọ́n dẹ̀ gbọ́ ẹ̀kọ́ lọ́lọ́run ó jogún ẹ̀kọ́. Iṣẹ́ tó gbélé kò ní bàjẹ́ o. Mo dúpẹ́ òkú oríire ọ̀rọ̀ wọ gbọ́dọ̀ pọ̀ torí ohun tẹ́ ẹ kọ́ lẹ́wọ̀n yìí ó pọ̀ ohun tẹ́ ẹ ní ká ṣe lénìí yìí ó pọ̀ a sì bẹ̀rẹ̀ lákòókò àwọn àgbà wọ̀nyí nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa éèjì ẹnìkọ̀ọ̀kan wọn àwọn ní 80 ń bẹ́ẹ̀ àwọn tó súnmọ́ 80 náà ń bẹ́ẹ̀ àwọn tó lé 80 wọ́n ń bẹ́ẹ̀ ó lákòókò tán máa ń jẹun ó lákòókò tán ń sùn lọ́sàn-án ó lákòókò tán ń lo oògùn tó náà gbọ́dọ̀ dá wọn lágara oore ọ̀fẹ́ tá a ní àgbọ́dọ̀ sí lò torí náà mo bẹ̀ yín pápápá òun ni a ṣe ohun tó wà ń bí lẹ́nu wọ́n sì ní tiẹ̀ tán wọ́n ní òun abẹ́kọ̀ọ́ ni bá a bá ṣe kínní yìí ní aago ìṣẹ́jú 15 tí quality bá ti jáde ńbẹ̀ ibi tá à ń lọ àti débi àbá àti ìrírẹ̀ bàbá dẹ̀ wá bẹ̀rẹ̀ sí fara tá à ń fara tá a tàfìlà ibi tí a já tá a ṣe gbogbo rẹ̀ tá a wà níbí di aago 6 yìí àǹfààní nínú wíwá abílẹ̀ nì tó náà mo bẹ̀bẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ wa púpọ̀ olówó ràn wá lọ́wọ́ mo kí gbogbo yín o ire o gbogbo ẹ̀yin jàmá ẹ̀kọ́ àtijọ́ o ire o ire o ayùdé kí látò wí ẹ̀jà rẹ ṣé dáa bẹ́ẹ̀ ẹ́ mo gbọ́ tún pé ẹnìkan ní sáájọ́ ọ̀nà àbí nǹkan kan olówó ràn wá lọ́wọ́. I'm meeting Mrs. Joseph for the first time. I've heard of you before. We are also having a relationship via the Twitter.
So I'm pleased to meet you. All of us, you are welcome. Thank you very much. Ẹ ṣé gan. Thank you very much, sir. Ẹ ṣé àdúpẹ́. Àwa náà a sì yọmọ tó gbọ́ràn. Àmọ́ gbọ́ràn dáadáa. Distinguished ladies and gentlemen, let me just quickly welcome our senior colleague, our friend and brother, who is also saying hello to the big boss, the music merchant himself. I don't know why you decided to throw away your wicked mustache. Please welcome Yanju Agidigbofm. Thank you so much for coming around, sir. And one of us has also arrived. You actually asked after him, but now he's here. Is in person of Ajibola Akiyefa, right here seated. Ajibola Akiyefa, right there. Sorry, I'd like to welcome and recognize Ọ̀gá mi kan láti Ọ̀ṣun. Ọ̀gá ẹ má bọ̀ ẹ yọjú káwọn èèyàn rí ẹ yọjú kan ìfẹ́ náà fi wá láti Ọ̀ṣun náà ti wá. Ọ̀gá Fọlúṣọ́ Adédìgbà ẹ bá fún ẹ láti ọ̀dà náà. You're welcome, sir. You're welcome, sir. Gbẹ̀ngà Olókèdé Kúnlé tonight. Okay, let me inform you that Alhaji Kunle Junaid is here to represent Prince Dotun Oyelade. So we'll have you come here, sir. Emma Bombi, Ebi Ile Jogusi, Ogawa, Echiza. Torí pé dáàdi ti sọ̀rọ̀ ń pa pé téèyàn bá ti dàgbà ó lásìkò téèyàn ń sùn téèyàn ń jẹun àti gbogbo ẹ̀ àwa náà sì ń gbàdúrà pé ká dàgbà bí yín ká sì tágbà dà ẹ jọ̀ọ́. We would like to go to the first set of presentation of awards. Débẹ̀ mọ́mí but ẹ jẹ́ ká kọ́kọ́ sáré ṣe presentation of awards first. I'd like to seek the indulgence of the chairman here present now, sir, because of course you are now the chairman, sir. I'd like to seek your indulgence to please step forward as you'll be our first awardee, sir. Chief Adebisi Adeshola will be the first awardee right here. Daddy, I'll prefer you stay here, sir, so that the camera can focus on you and we'll have pictures of you right here. I would want, hold on, could we? Now we'll have the profile of Chief BC Adeshola. Thank you. Chief BC Adeshola, born on 10th May 1945, is a retired secretary to the Oyo State government and head of service. In 1974, graduate of the University of Ibadan with BA Honours in English. Having attended a 9-month senior executive course 15 at the National Institute for Policy and Strategic Studies, Kuru, Jos. In 1993, Chief Adebisi Adeshola's total public service experience in 1962 to 1999 spanned through teaching, broadcast journalism, and public administration. He was a public teacher after more than 3 certificates in 1960 to 1962, after training as a teacher at the famous Baptist College, Iwo. Between 1963 and 1965, he taught at the primary and secondary modern school levels. He was also a teacher at the Baptist College, Iwo, between 1966 and 1970. Having passed
his GCE London examination at ordinary and advanced levels, where he cut his teeth into administrative responsibility as house master, a position that made him superintend over the affairs of all students in all its ramifications, including discipline, feeding, cleanliness of campus, supply of materials, and petty finances. He was also the college registrar in the year 1968 to 1970 as he arranged examinations and interviews for admission of students. On graduation from the University of Ibadan and from the Agidigbofm Baptist High School as a graduate teacher, Adeshola was appointed assistant editor at the Western Nigerian Government Broadcasting Service, WNBS, WNTV, in 1974. Following the creation of states from the old Western region in 1976, and the replication of WNBC NTV, he opted to work for Radio OYO, equipped with a postgraduate certificate in news reporting of the Nigerian Institute of Journalism, Lagos, in 1974, and a 3-month multi-regional program in television production at the Cyprus University, USA, in 1976. Interviewing of high-caliber personalities on radio and television was his specialty. Accordingly, he rose through the ranks to become the chief executive, that's the general manager, of the reputably acclaimed Broadcasting Corporation of Oyo State in 1984 to 1990. Adeshola worked as Director General, Permanent Secretary in the Office of the Governor, Ministry of Information, Ministry of Works and Transport, and the Department of Establishment and Training between 1990 and 1997 to become Secretary to Government and Head of Service for 2 years. He retired from public service in May 1999. A post-retirement executive chairman of the Broadcasting Corporation of Oyo State 2007 to 2008. Adeshola is into printing and publishing as well as management consultancy. He is also a veritable teacher of the Word of God in his church and many Christian fellowships. He has published his autobiography, The Days of My Life, in addition to being the editor of 2 autobiographies of other persons. He has delivered papers in workshops and seminars for senior staff in Ondo State Public Service and local government administrations, apart from being a resource person in recruitment or promotion interviews. The Ashiwaju of Ayetoroke, the Jagomolu of Ilora, the Ààrẹ Akọgun of Igono, and Atayeshi of Ilajioke. He is happily married with children and is blessed with 3 grandchildren. His hobbies are photography, reading and writing, and watching of documentary films on nature, current affairs, and biographies. Ladies and gentlemen, I present to you a great man God you have made, Chief Adeshola. Yes, I would have the chairman Agidigbofm 88.7 FM present our daddy this award today. Thank you, sir. And this, well, comes with just a token for appreciation, sir. A show of appreciation. We say thank you to you, and the Lord would continually bless you, sir. Thank you very much, sir. All right. The next awardee
right now. We're supposed to have the chairman being awarded, but because he stepped out, he will be back soon. So the next awardee. Let me just quickly welcome our midst. Ajoke Asewo, please come out. Oh, ma. In tó gbé jáde nù. Aṣẹ́wó tó lè mẹ́ta. Aṣẹ́wó that food tó gbé jáde nìyẹn. Mrs. Chief Mrs. We call her Yeye Toyin. Onjọ́. Adégbọlá ló kọ ọkọ rẹ̀. Bàbá Tọ́pẹ́ ló kọ bàbá rẹ̀. Yeye Toyin. Bàbá Tọ́pẹ́. Adégbọlá. Ẹ bá ń fún Yeye láti ọ̀dà. Èmi nìkan mo tó pè ní aṣẹ́wó ní public place. Orúkọ tọ́lọ̀ ń fi gbé jáde nìyẹn. Bẹ́ẹ̀ bá rí ẹ ti mọ̀ pé Àjọkẹ́ Aṣẹ́wó Àjọkẹ́ Aṣẹ́wó ẹ bá ń fún láti ọ̀dà rẹ̀. You're welcome. Please sit down. Thank you very much, man. The next awardee is Engineer Lateef Folorunsho Busari. Gentlemen, a round of applause for Engineer Lateef Busari as he steps forward. Born in Ibadan to the family of Busari Raji of Alekusho, Ibadan. His early schooling was at Progressive Day School at Aladori, Okeado, Good New Day School, Elekuro, and Islamic School, Bude. He attended Fiditi Grammar School. He was one of the pioneering soldiers of the Nigerian Air Force in 1963. He trained at the Air Force School in Germany. He disengaged from the force in 1966 and joined the Nigerian Port Authority in 1966. He bagged a Western Nigerian scholarship to study sound and recording technology. He was employed as a senior engineer in the Western Nigerian Government Broadcasting Corporation in 1975. He became an assistant director of engineering in 1976. After successful founding, he descended to the Broadcasting Corporation of Oyo State and promoted to the Director of Engineering in 1978. He was assigned to the founding of the television service of Oyo State in 1980 and appointed as the Pioneer General Manager in 1982. He was transferred to the Civil Service of Oyo State in 1985, where he held various positions in the service. He was the General Manager of the Trans-City Transport Service. Likewise, the Director of Planning, Research and Statistics, before he was promoted to the Permanent Secretary. He retired from the service in 1992. Ladies and gentlemen, I present to you a veteran in All right, ladies and gentlemen, Engineer Lateef Folorunsho Busari, right here, would have our chairman present his award. Thank you very much, sir. Thank you, sir. A round of applause, sir. A round of applause for him. Thank you very much. Well, as my father, I'm supposed to call this name the way it's written here. Ṣùgbọ́n èmi náà máa ń wò wọ́n dáadáa lórí tẹlifíṣàn ń gbà yẹn. Unfortunately enough, or rather, let me rephrase. Wọ́n ṣe ètò tó ń ṣe ń gbà yẹn táwọn ti fi sílẹ̀. Wọ́n gbalẹ̀ mọ́mì mi níbi ọdún bíi 3 sí 4 sẹ́yìn. Ibẹ̀ ni mọ́mì mi padà lọ tí wọ́n ti wá fún wọn lẹ̀ wọn padà. Kódà èmi sọ fún wọn pé mọ́mì ẹ fi yọ̀ǹda lẹ̀ yìí. Wọ́n ní torí tí náà mo ṣe à ń torí ọ̀dà rẹ̀ dà. Mọ́mì ní ẹ fi lẹ̀lẹ̀ wọ́n ṣàpadà lọ BCOS. Eventually wọ́n ti fún wọn lẹ̀ ọ̀hún padà. Ó túmọ̀ sí pé iṣẹ́ tẹ́ ṣe síwájú tẹ́yìn ti yẹ̀bá ó sì ń ṣiṣẹ́ lọ dàsìkò yìí. Ẹ̀yin lẹ máa ń pè wọ́n, olóyè lẹ́yìn máa ń pè wọ́n. Torí mo fẹ́ yá èdè yín lò, olóyè Bámijí Òjó. Chief Bámijí Òjó is the next awardee. A round of applause, please. Ẹ máa bọ̀ dádì.
Chief Bamiji Ojo, also known as Shoda Bear. Baba Shoda Bear was born on 20th October 1940 to Papa and Madam Ojo Adeniro of Ilora School, Ilora, from 1949 to 1956. He also furthered his education by attending local authority secondary modern school, Fiditi, from 1957 to 1959. He also attended local authority teachers training college, Oyo, from 1961 to 1962. He finally attended the University of Lagos, Akoka, Lagos, from 1969 to 1970. He teacher's grade 3 certificate in 1962, and he also A-level in 1966, and finally obtained the Yoruba diploma certificate in 1970 before venturing into broadcasting